fẹ́ máa gbé Asabe nígbà tó bá yẹ kó gbé. Ibi la máa wà hallelujah. Tó ẹ káàbọ̀ sórí ìkànnì Pavilion TV ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá káàkiri mẹ́rin àgbáyé. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa náà kò dẹ̀ ní di o. Ẹ ṣé tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. Tó Yorùbá bọ̀ wọ́n ní ọjọ́ kan tó lè ọjọ́ kan tó lóhun o. Èyí ló dé fún Asabe Africa. Gbenga Asabe tó wà ní kóló àwọn ọlọ́pàá báyìí nílùú Ìbàdàn gẹ́gẹ́ bí ìwé Tribune bí ó ti nà ń bẹ̀ sí orí afẹ́fẹ́ sí gbogbo àgbáyé wípé Gbenga Asabe ó wà ní kóló àwọn ọlọ́pàá báyìí o. Àwọn ọlọ́pàá gẹ́gẹ́ bí ìwé Tribune ṣe sọ wọ́n ní wọ́n ti ń wá Gbenga tipẹ́ o, wọ́n ti ń wá o fún àwọn ìwà ìbanilórúkọjẹ́ kan tí ó hù sí ẹni tó ní ilé ìjọsìn tá à ń pè ní Sadguru Maharaj ní ìlú Ìbàdàn. Gbenga Asabe ló gbé àwọn ìròyìn kan jáde tó tako ìlànà àti ìgbékalẹ̀ ìjọ iléeṣẹ́ ìránṣẹ́ Sadguru Maharaj. Ìdí nìyẹn tí wọ́n wá fi sọ fún gbogbo àwọn ọlọ́pàá pé à ń wá o Gbenga Asabe. Wọ́n ti ń wá Gbenga Asabe gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí ti sọ nísìn. Wọ́n ní ó ti lé ní ọdún méjì tí wọ́n ti ń wá Gbenga Asabe pẹ̀lú àwọn ìsọkúsọ àwọn ìròyìn èké tó gbé jáde nípa ẹni tó ní ilé ìjọsìn yìí tá à ń pè ní Sadguru Maharaj. Wípé Sadguru Maharaj ń ta bọ́dì ara àwọn ènìyàn, ó sì ń lo oríṣiríṣi àwọn ẹran ara ènìyàn. Wọ́n wá ń wá Asabe wípé ibi tó bá ti rí ohun tó dárúkọ àti gbogbo nǹkan tó ń sọ káàkiri yìí pé kó wá ṣàlàyé rẹ̀ o. Ìdí nìyẹn tí wọ́n fi lé ọlọ́pàá lọ́wọ́ pé ká máa bá wọn wá Asabe káàkiri o. Wọ́n lọ gbọmọgbọmọ rẹ̀ káàkiri gbogbo àgọ́ ọlọ́pàá tó wà lóṣogbo tó wà níbàdàn pébikíbi tẹ́ ẹ bá ti rí Asabe ẹ sábà wá jáde ni o. Ṣùgbọ́n ṣé Yorùbá bọ̀ wọ́n ní ọjọ́ kan báyìí ní tolè ọjọ́ kan náà ń to lóhun o. Wọ́n sì kò ń jẹ́ ni wọ́n gbá Asabe mú. Wọ́n gbá mú o. Ìgbà tó mú Asabe wọ́n ní wọ́n gbá mú lọ́jọ́ sátidé ní ilé ìjọsìn kan ní mosque tó wà ní yànà Ìpájà níbi tó ti ń sá káàkiri. Ibẹ̀ ni wọ́n ti mú un. Àwọn ọlọ́pàá sọ wípé ó ti pẹ́ táwọn ti ń sọ wọ́n ń sọ lọ́wọ́ sọ lẹ́sẹ̀ pọ́rọ́ ló ń bọ́ tó bá ti fẹ́ mú un. Tó Gbenga Asabe ó wà ní kóló àwọn ọlọ́pàá báyìí o. Tó fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ròyìn kí ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn tí ò jó òótọ́, ìròyìn ìbanilórúkọ jẹ́, ẹ kíyèsára o, ẹ kíyèsára o, ẹ kíyèsára o. Kẹ́yìn náà kẹ́ má wà ní kóló ọlọ́pàá. Tó ẹ ṣé tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká gbọ́ èrò tiyín ní comment section.